Ìmú lónìí kan ń bọ́ àgbọ̀nsẹ̀lẹ̀ lónìí kúlà kújàjẹnu lónìí kínla. Ojú bá ṣe méjì àwòrán kedere ẹsẹ̀ ló ṣe méjì arìnà wàsàwàsà. Ìbàdí ló ṣe méjì àjòkó sórí ẹni téńté. Ogójì èèyàn bá dúró 100 ẹsẹ̀ ló jẹ́. Ọmọ aláṣẹ mo dé ẹjẹ́ àròkọrin. Ìwọ gbé gbákẹ́mi ó gbàgbọ́n. Ó di ilé olúwa Fadékẹ́mi Fọláṣadé Abọ́sẹ̀dé Priscilla. Aya bàbá wa Ọ̀ṣuntóyìnbó Adébáyọ̀. Òkú ọdún ọ̀rẹ́ mi látàyé alálùmọ́lẹ̀ kó tó dayé alálùyọ. Màmá Brad, màmá Bẹ́sálì, màmá Bẹ́nìsì mò ń wí. Òkú ọdún ọmọ Ọ̀gọ̀lẹ̀ Èkìtì. Ìmọ̀lọ́dún ní mọ́dún ẹ̀ lọ́dún òyìn mọ tiẹ̀ nínú afárá. Bẹ́ẹ̀ ni gbé mọ tiẹ̀ nínú ìkarahun. Òjòlá mọ tiẹ̀ níjù. Ọmọbìnrin arẹwà yìí lọ́lá Olódùmarè ò ní kánjú kú. Ọmọ aráyé ò ní fẹ́ gbà fún ẹ lóúnjẹ ò ní bùrìbùrì báwọn jíjó òyà. Ẹlẹgbẹ́ kálọ̀ ẹ wá lọ́wọ́ ọmọbìnrin ròrò rẹ̀ tómi alágbá mọ́ra bí á èkó. Amọ́lẹ́sẹ̀ bí àlárì. O ti sọdún èyí náà lọ́lá Olúwa kó o ṣe èyí tó kọ̀. Ọya kọjá ó tó tẹnubẹ kó jẹ́rìnlé àwọn òbí rẹ̀ jẹ́rìnlé bàbá tó bí ẹ lọ́mọ. Ó yẹ ẹjẹ́ rẹ̀ kọ̀lé ọmọ kòlé ọmọ ọba láyà sọ. Òkú ọdún ọmọ kòlé tàlábòsì. Ó ń ṣe bẹ́ẹ̀ ló ń faṣọ ṣe ìtàn ṣẹ̀dálẹ̀ bàbá tiyín ni. Òkú ọdún ọmọ olóṣì méjì gbáyùmùyùmù kalẹ̀. Òkú ọdún ọmọ yùn bàbá àlè. Òkú ọdún ọmọ olókè mẹ́rìnlélógún ọmọ ọlọ́yẹ bàbá oyin. Lọ́jọ́ ọyẹ́dùn máa rò kún lọ́jọ́ ọyẹ́dùn máa rọ̀ sà. Lọ́jọ́ ọyẹ́ bá dùn máa rò kó lé ọmọ máa sọ yẹ kí n tó sóoru. Òkú ọdún Fadékẹ́ ọmọ fún mi lẹ́ran kí n fún ẹ lẹ́kùn. Ó mọ̀ bójú ẹkùn bá ní lẹ́rù lójú ewúrẹ́ lọ́lé bàbá tó bí ẹ lọ́mọ. Òkú ọdún ọmọ olókè mẹ́rìnlélógún. Mẹ́ta àdúró bọ mẹ́ta bẹ̀rẹ̀ bọ. Ọ̀kan làbọ̀ tá a gbọ́dọ̀ kodó. Ọ̀kan làbọ̀ tá a gbọ́dọ̀ rodò. Èyí tó kù lódò àkúnlẹ̀ mọ́lé bàbá tó bí ẹ lọ́mọ. Òkú ọdún ọmọ aboyún tí ò ṣe é gbánú. Ó ti sọdún èyí lọ́lá Olúwa kó o ṣe èyí tó kọ̀. Fadékẹ́mi tí wọ́n bá ń bu ẹlẹ́yìn sámọ̀ wòran wọn. Àyàn ń gá sí ẹni okí tí ò dáhùn. Iwájú lójúkú ń gbé iwájú ló mọ̀ lọ. Lọ́lá Olúwa ò ní dèrò ẹ̀yìn láíláí. Ọdọọdún làárọ̀ kú ọdọọdún làárọ̀ àwùsọ ọdọọdún làárọ̀ mi lórí àtẹ kárí ẹ lọ́dọọdún níre. Ọya kò kó o bọ́mọ owó tí kò lé arọ́. Kó o dàgbà kó o dògbò kó o sì báwọn débùgbé ìyọnu. Ọdọọdún ni láṣọ lógúnlógún ọdọọdún ni pèrègùn so lọ́gbọ̀nlọ́gbọ̀n. Ọdọọdún lè wí abíyáyá sàdọ́ta kò lékún lọ́wọ́ lọ́mọ níre. Àyùn lọ àyùn bọ̀ lọ́wọ́ yúnnu àtẹ̀pẹ́lẹsẹ̀ ẹ̀ tẹ̀nà. Ọmọbìnrin arẹwà yìí lọ́dọ̀ Olódùmarè ó sì tẹ́lẹ̀ yìí pẹ́. Ikú ò ní yọ owó ẹ láwo lọ́lá Olúwa ò sì ní jàbí kú àgbà. Ẹ wo Fadékẹ́mi arẹwà kan tí mo rí tí kì í ṣèjọ̀gbọ̀n. Ìwọ mọ bí abẹ ní bẹ́ẹ̀ sún àtẹlẹsẹ̀ á sì bẹ̀nà wò. Arẹwà obìnrin yìí lọ́lá Olódùmarè wá sì tẹ́lẹ̀ yìí pẹ́. Torí balẹ̀ ò bá lẹ́ òrò yìí fò. Àkàràmọ̀gbò ó kú àwọn oníṣẹ́lẹ̀ ẹlẹgbẹ̀rún ọdún láyé. Ìwọ mọ ròyìn iṣẹ́ rere Olúwa. Èmi Olúyẹmí ọ̀rẹ́ rẹ̀ ọ̀wọ̀n ló ń fèyí kì í délédélé. Àlàbá yín tí ò ní bèjì rè ó ní ẹ̀rín bára wa ṣe ẹjẹ́ àjọ sàmí ẹ̀.